eégún tí ó kàn ló ń ṣeré fún Eleko lọ́jọ́ tèní. Ó ní ẹ̀dìmádé fadé jù wọ́n, ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní táàyàn rò. Lára àwọn eégún tí wọ́n ti ṣeré ọdún kọjá, ọlọ́jà ọmọ òun náà ti ṣeré níbí lénìí. Òun náà ti wà ní ojú orí tó ti ń sọ báyìí. Ṣe rí àrà tó fi sọ ẹlẹ́yìn ni. Ẹ fún láyè, ẹ jẹ́ kó yíṣọ tó máa yí. Ṣe rí fadé jù wọ́n bó ṣe yí aṣọ yìí, lára àrà tó fi sọ nínú ọdún eégún nígbà tí ó ṣeré ọdún tiẹ̀. Òun náà lẹ́tún rí tó tún lò yìí. Nínú ètò Ọbádùnsìn ní eré kàn. Lẹ́yìn tí eégún yìí òun náà ti ṣeré, ó ti jó fún wa níta, òun náà ti dé ojú orí, ó ti ń yíṣọ báyìí. Eégún tí ó kàn òun náà ni ẹ̀ ń wò yìí tí wọ́n ti náwó fún lọ́tún lọ́sì, òun ló ń jó yìí.
ṣe rí pé eégún yìí òun náà ti wá sí ojú orí nínú ilé, ó ti wá yíṣọ ń bẹ̀ bí àwọn tó kù ṣe ṣe. Ọya ọpẹ́ ìlú òun ló máa kásẹ̀ eré yìí ńlẹ̀ lọ́jọ́ títè ní, òun ló ti ń jó yìí. Ọya ló ń jó tẹ́ ń wò yìí. Ọya ni ẹ̀ ń wò tó ń yíṣọ yìí. Òun yí láyìí wọlé ni, láyìí rìn wọlé. Ọya ọpẹ́ ìlú ó ti wà lórí orí báyìí. Lẹ́yìn tí Ọya ṣeré tó ti wọlé, tí gbogbo àwọn alágbádá tí gbogbo wọn ti ṣeré, tán ṣe ẹ̀yẹ ìkẹyìn fún, tí wọ́n ṣe ẹ̀yẹ ìgbẹ̀yìn fún Eleko, eégún aláwàdà òun lẹ̀ ń wò yìí. ṣe rí pé bí eégún yìí bó ṣe ń sọ tiẹ̀ pẹ̀lú àwàdà ẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo lọ́rẹ́rìn-ín.
èyí là ń ṣọdún egúngún egúngún pè wá òun tó bá ṣe tí ó bá pè é iṣu ní kó padà wọ́n mọ́ tó fọ ọ̀rọ̀ náà ní kábíyèsí ọba aláǹlẹ́gẹ́ ìbàdíbọ́sẹ̀ òkú àtọ̀ bàbí ọba aláǹlẹ́gẹ́ òkú àtọ̀ bàbí lálẹ́gẹ́ ẹ̀kọ́ òkú àtọ̀ bàbí wúlò fọ́ bàtẹ́. Ìbàdíbọ́sọ ìwúrẹ́ tó bá wọlé tí ò bá jùlọ ó dẹ̀rọ òkú jẹ àgùnfẹ́ bá wọlé tí ò bá mú jà ó dẹ̀rọ òkú jẹ Ìbàdíbọ́sọ kábíyèsí ọba aláǹlẹ́gẹ́ yẹ́bà yìí dẹ̀ ń fa mẹ́tẹ́. ẹ jẹ́ ká lọ gbọ́ orin lẹ́nu olórin wa yìí ọ̀yá. Ìwọ̀n tún ìwọ̀n yẹn.